Erio Power Exposition 2024 ni ori oke Erio Ekiti ah ti odun yi ma je ile to ma ni agbara gbogbo eyin te gbo mi ni bi kibi e ma mi si Erio e ma mi si ori oke ti odun yen ni bi kibi to wu ko wa labi orun to ba ti ni anfa lati debe gbiyanju ko debe e gbogbo eyin te wa ni ori Nigeria ma je kan wa royin fun onile wa gbogbo ona lati gbo ori oke yen ni odun yi tori pe odun yi ma je odun to ni agbara aje odun ibewo to o ti riri aje odun isegun to o ti riri aje odun igbedide to o ti riri angeli asepe wa be o duro de okunrin o duro de obirin gbiyanju lobe ati wo atomo atoko ejo lo pade olorun ipe apostoli e lo pade ebe e lo pade olorun si esi olorun ba ba mi esi kaya o duro de oni be maje mu ye duro de o ni eri oke ri o lati on 24 ti 29 osu ni aro ni ose ni ale yo je to di agbara gan gbogbo en te wa London America ni Canada ka kiri gbogbo agbaye to ba ri ori ofe to ba ri anfani to lati le lo gbiyanju lati debe bi o ba ra ticket ye lati oni to ngbo mi yi to ba fi ma di ola wa de orilede Nigeria gbo to ba wa ri ori ofe egba lo search fun Prophet Ezekiah Media wa ri isi agba ti o mo sele nbe wa gbogbo program yen ma mi se ko joko ti YouTube e ko joko ti Facebook e ko mo gba awon adua yen bi o ba se nlo Olorun ijo apostolic Christi yo ba yin pade yo de pari e ko yen awon woli Olorun alaye won tin go ori oke bayi e o pade baba wa pelu ase agba ase to ni agbara baba wa are ijo yi baba wa Oladele o ma wa nibe physical baba wa Adejobi won wa nibe physical lati sure fun gbogbo ogboro eniyan baba mi esikaya ni olugbalejo agba to ma wa nibe ise agbara fe sele eyi ti o sele ri ka ki gbogbo ataye yo sele ni ori oke ri o ni ti odun yi ma mi se Jesu loluwa o arugbo ojo gbo ti o duro de o Olorun ijo apostle Jesu Christi o duro de o reti re lori oke ri God bless you. Jesus, you are amen.